Baba, mi se mi lore. Mo wa pe n go se pe mi ato re mi la jo rin. Ke mi nu o se ni ore, ninu ore ti baba mi se mi. Mo ba so re mi lore. Ore mi lati gba ti mo ti se lore. Ko lanu toke, ko fi titi sale. Ko so pe o seun ore to o se mi o. Ti se won ti nu. Mo so ti so tenu e. Baba, o se mi lore. Mo si ti dupe fun o. O tun wa reti ki ka lodo ba mi le ki tun lo dupe.